ọjọ́ abíni nílẹ̀ Yorùbá ó ṣe pàtàkì ó ṣe kókó. Ó ní í ṣe nínú ìṣẹ̀dá ọmọnìyàn. Ẹ̀gbọ́n mi Mọ̀rúfù Àyìnlá Ògúnàjọ àgbẹ̀dẹ bàbárin, ẹ kú oríire ọjọ́ bí o, ẹ̀mí yá ṣe púpọ̀ ẹ̀ láyé. Ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ó ju àwọn bàbá ńlá yín lọ, ẹ ó ju bàbá wa Sífà lọ. Ẹ ó dàgbà, ẹ ó dògbó, ẹ ó ju bàbá wa Yínúsà lọ. Ẹ ó dàgbà, ẹ ó dògbó Ògúnàjọ lọ. Ẹ ó ju Ògúntọ́lá bàbá Ògúnàjọ lọ. Láháúlá wálá kúwátà hílà bìlà lílẹ̀ àti. Ṣé bẹ́yìn lálágbẹ̀dẹ ọmọ Ògún onírè lákàyé ẹjẹmọ olúwọn ran kókó lódò àbàwọ̀lọ̀lọ̀. Ọdẹ ìgòǹgò tí ń rìn tómítómí, ìdáná lọ́gànjọ́ Ògún dáná súnmọ́ a sì jó wìrìwìrì. Ọkùnrin náńgbọ́n ọkùnrin bẹ́rẹ́bẹ́ ọkùnrin bẹ̀bẹ̀rẹ̀ nípa wẹ̀yìn gángan pèwú ajámọ lójú arẹmọ lójú ara Ògún olúmọkin àjàngbódórìgì. Àìsẹyẹ oko bá wọn fárílògún jẹ́ onígàn olè àìṣe kòkòrò bá wọn lóró àkekè pólóńpolo làkókò fi ń fẹnu sọgi. Ògún lakọ ẹtù tí ń fò fàfà. Ògún ló lọkọ Ògún ló lọbẹ ajojú rin. Ògún ló làdá òun ló ní dà òun ló nìbọn àfi ń pẹran. Ògún ló ní gbá Ògún ló làwo Ògún ló ní kòkò bàbá àsásùn. Bó o bá doyin kó o mọ́ ta mí o, bó o bá dodo kó o mọ́ gbé ń lọ olúmọkin ẹ jẹmọ olúwọrọ kókó lódò àbàwọ̀lọ̀lọ̀. Bíbí la bí sumọ́yán, bíbí la bí yàngò mọ́kà, bíbí la bẹ́yìn mẹ́tàn, bíbí la bí sọsọ mẹ́lẹ́ran, bíbí la bọ́dẹ mọ́gùn, bíbí la bí Ṣàngó mọ́ dáadáa. Mo bọ́dẹ ńlẹ̀ ń ò tọrọ ọdẹ ṣe Ògúntọ́lá làmú àrọ́mọdọ́mọ olórí òkè ọba. Ògúnàjọ Mọ̀rúfù ọmọ àgbẹ̀dẹ ìrìmùgún ọmọ àwísẹ̀ alágbẹ̀dẹ ọmọ awúnitúnrinrọ ọmọ kẹ́mi ń kẹ́kẹ́ wọn ò dẹgbèje ọkọ yẹ̀mí ń kẹ̀kẹ́ wọn ò dẹgbẹ̀fà àtọ̀kẹ́ àtàìkẹ́ wọn ò dẹgbẹ̀ndínlógún. Èjìwándé ìlágbẹ̀dẹ ìrèmọ̀gún ọmọ ayòyọ̀. Èjìwẹ́rẹ́ ni ò jẹ́ nájà sábẹ́, òjò wẹ́líwẹ́lí ni ò jẹ́ nájà tìrè, kò séjì kò sòjò ni ò jẹ́ nájà ìrèmọ̀gún kalẹ̀. Ará ìrèmọ̀gún ọmọ ayòyọ̀ ìbá tètè dáyé ọmọ alágbẹ̀dẹ nìbá jẹ́. Bó o fínná ará ìlágbẹ̀dẹ á ló ṣeun, bó o fínná ará ìlágbẹ̀dẹ á ló ṣeun. Fínná fínà fínná bẹlẹ́nu alágbẹ̀dẹ. Èjìwándé ọmọ awúnitúnrinrọ àgbẹ̀dẹ sùrùlọ́rọ̀ tìrè. Ẹrú onírè nírọ̀bẹ ìwọ̀fà onírè arọ̀gbàdà. Ọmọ bíbí onírè arẹ̀mú ṣékélé. Ọmọ awúkọ́ gbinrin bí erin fọn, ọmọ agùnfẹ̀ gẹ̀rẹ̀ bí òjò kù. Bàbá wa dúdú ojú ẹ dúdú ẹnu. Ògúnàjọ Mọ̀rúfù ẹ ṣàgbọ̀n ṣàlẹ̀ wóríwórí. Ẹ kú oríire ọjọ́ bí o, ẹ̀mí yá ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Ìgbà ọdún kan